Irosun Agbe ní fata fẹ́ sọ̀rọ̀ ń pa ẹ̀ lónìí. Irosun lọ́tún Ogbe lósìn. Ifá ní kókó ogi ní nigi lára bí èyí tí ó pagi bẹ́ẹ̀ ni ò lè pagi. Àbàrá ní làpèsè níhà bí èyí tí ó pàpèsè bẹ́ẹ̀ ni ò lè pàpèsè. Àṣẹ̀ṣẹ̀ lé oṣù àṣẹnu kọ́kọ́kọ́ adíáfúnporóyè ìgbàjà. Eléyìí tó ń mójú ẹkún ṣògbérí ọmọ ìgbà tó máa bí ó bọ́tí fún wọn lóde làré, ó bògùrọ̀ fún wọn lóde ìkọ́ṣà, ó bẹ́mu fún wọn lóde ìdìta, ó bómi tútù fún wọn lóde ọ̀túnmàbà. Ọ̀rọ̀ sẹ́yìn ò tó jà, ìwọ ló ṣe ohun tí mo fi bá ẹ wí. Díá fún wọn lóde làré ibi tí wọ́n gbárajọ tí wọ́n lọ́tí lọ. Ọ̀gẹ̀dẹ̀ pàgbó májò dífá fún wọn lóde làré ibi táyé wọ́n fọ́ bí igbá. Ó ya pẹ́ẹ́rẹ́pẹ́ bí àwẹ́ aṣọ, ó dẹ̀ gbèdè bí àwọn wọn rò mú so. Wọ́n lọ́bi kí wọ́n lọ rí gbọ́ tí wá, ni wọ́n bá lọ rí gbọ́ tí wá lórí ọwọ́ bá bọ́ sí wọn lẹ́nu. Oṣù tí là mú wàgún àwo, ọtí là mú wàgún àwo. Ọ̀gẹ̀dẹ̀ pàgbó máma jó, ọtí là mú wàgún àwo. Ọtí là mú wàgún àwo, ọtí là mú wàgún àwo. Ọ̀gẹ̀dẹ̀ pàgbó máma jó, ọtí là mú wàgún àwo. Bẹ́ẹ̀ni, ìtàn tí Ifá sọ lẹ̀ yìí, òun ni ìtàn tí mo fẹ́ mẹ́nu báyìí. Poróyè ìgbàjà, òun ni ó bọ́tí fún wọn lóde ìlàrí, ó bógùrọ̀ fún wọn lóde ìkọ́ṣà, ó bẹ́mu fún wọn lóde ìdìta, ó bómi tútù fún wọn lóde ọ̀túnmàbà. Gbogbo ohun tí wọ́n bá ti ń ṣe tó tí bá ti wà ńbẹ̀, gbogbo rẹ̀ ó mọ̀ dùn yùngbà, gbogbo òdu ó mọ̀ dùn yùngbà, gbogbo nǹkan mọ̀ dáa. Nígbà tó yá wọn ló ti burú jù. Sórí ní tí Ifá ń tọ́ka sí ni wípé ẹlòmíà máa bẹ ájò òun gangan lálẹ́ amúlùdù. Àwọn onímọ̀ ọlẹ́ ìgbókùwà kan tí ọ̀dà ìjà wọ́n béèrè sí wo. Wọ́n bá ní irọ́ o, àfi kán lé kúrò ní òlú. Wọ́n ní kán lé ọtí lọ. Lọ́ bá lé ọtí lọ, nǹkan bá dé. Gbogbo ẹ̀ bá di ìbànújẹ́. Gbogbo ibi tó bá di péjọba yìí tí ò bá ti sọ tí ń gbà náà lọ́hùn, nǹkan á bàjẹ́ ni. Ṣé rí bá a ti ń wí ńlá wa náà mọ̀? Béèyàn bá ń ṣe nǹkan gidi bí ọba sọ tí ń bẹ̀ kì í dáa. Nǹkan àṣejù ni ọba wọn. Ọba ní àbí kan parapọ̀ kọ́ ló rè gbọ́ tí wá padà. Bóyá ẹgbẹ́lẹ̀ dálẹ̀ ni, bóyá láàrin ìlú mi, ẹ má máa sọ pé ti lágbájá le jù. Nítorí ó ṣeé ṣe kó jó òun gangan lògo inú ẹgbẹ́, tàbí kó jẹ́ ògo inú ìlú, àbí kó tiẹ̀ jógo òdílé kó jógo òdílé. Ṣùgbọ́n ẹnu bọ̀dá láìdí ti mú jù. Ó lè jẹ́ bọ̀dá láìdí ni olódù à ń lò gẹ́gẹ́ bí ògo òdílé. Ọ̀gárì wọn bá lọ tí lọ ìbànújẹ́ bá wọ̀lú. Ìlú bá ń kan lóró ní nǹkan ò dáa, nǹkan ò dẹ̀rọ̀. Wọ́n bá ní àfikún lọ rè gbọ́ tí wà. Ọtí náà bá fakọ sí. Olóhùn òde ni àbí kẹ́ ẹ gbéhùn gẹ̀gẹ̀, kẹ́ ẹ gbéhùn sáàrin ìlú. Lọ́ bá gbé wá o, ní ìlú bá bẹ̀rẹ̀ sí ní dùn ìgbà padà. Lọ́ bá fi ń kọrin pé ọtí là mú wàgún àwo, ọtí là mú wàgún àwo. Ọ̀gẹ̀dẹ̀ pàgbó máma jó, ọ̀gẹ̀dẹ̀ pàgbó máma jó, ọtí là mú wàgún. Bí wà wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní gún tó bẹ̀rẹ̀ sí ní kònù. Ẹ gbọ́, ẹ má yà á lára èèyàn. Bí nǹkan bá ń dáa, ẹ mẹ́ni tí ẹlẹ́dàá rẹ̀ tó ń túnbẹ̀ ṣe. Ẹ mẹ́ni tó jókòó inú àwùjọ.